Jobu orí 23. Ǹjẹ́ nítorí náà, Jobu, èmi bẹ̀ ọ́, gbọ́ ọ̀rọ̀ mi kí o sì fetí sí ọ̀rọ̀ mi. Kíyèsí, nísinsìnyí èmi ya ẹnu mi, ahọ́n mi sì sọ̀rọ̀ lé ẹnu mi. Ọ̀rọ̀ mi yóò sì já sí ìdúróṣinṣin ọkàn mi, ètè mi yóò sì sọ ìmọ̀ mi jáde dájúdájú. Ẹ̀mí Ọlọ́run li ó ti dá mi, àti ìmísí Olódùmarè li ó ti fún mi ní ìyè. Bí ìwọ bá lè dá mi lóhùn, tó ọ̀rọ̀ rẹ lẹ́sẹẹsẹ níwájú mi, dìde dúró. Kíyèsí, bí ìwọ jẹ́ ti Ọlọ́run, bẹ́ẹ̀ li èmi náà, láti erùpẹ̀ wá ni a sì ti dá mi pẹ̀lú. Kíyèsí, ẹ̀rù ńlá mi kì yóò bà ọ́, bẹ́ẹ̀ li ọwọ́ mi kì yóò wúwo sí ọ lára. Nítòótọ́ ìwọ sọ lí etí mi, èmi sì gbọ́ ọ̀rọ̀ rẹ wípé, èmi mọ́ láì ní ìrékọjá, aláìlẹ́ṣẹ̀ li èmi, bẹ́ẹ̀ li àìṣedéédé kò sí lé ọwọ́ mi. Kíyèsí, ẹ̀fẹ̀ li ó ti fẹ́ sí mi, ó kà mí sí ọ̀tá rẹ̀, ó kan ẹsẹ̀ mi sínú abà. Ó kíyèsí ipa ìrìn mi gbogbo. Kíyèsí, nínú èyí ìwọ ṣìnà. Èmi ò dá ọ lóhùn pé Ọlọ́run tóbi ju ènìyàn lọ. Nítorí kí ni ìwọ ṣe ń bá a jà pé òun kì í ṣíròkírò kan nítorí iṣẹ́ rẹ̀? Nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àní lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n ènìyàn kò róye rẹ̀. Nínú àlá lí ojúran òru, nígbà tí oorun ìjìká bá kùn ènìyàn lọ, ní ìsùnyẹ̀ lórí ibùsùn, nígbà náà ni ìṣí etí ènìyàn a sì fi èdìdì di ẹ̀kọ́ wọn, kí ó lè fa ènìyàn sẹ́yìn kúrò nínú ète rẹ̀, kí ó sì pa ìgbéraga mọ́ kúrò lọ́dọ̀ ènìyàn. Ó sì fa ọkàn rẹ̀ padà kúrò nínú ihò, àti ẹ̀mí rẹ̀ láti ṣègbé lọ́wọ́ idà. A sì fi ìrora nà án lórí ibùsùn rẹ̀, pẹ̀lúpẹ̀lú a fi ìjà egungun rẹ̀ tí ó dúró pẹ́ nà án. Bẹ́ẹ̀ li ẹ̀mí rẹ̀ kọ̀ oúnjẹ, àti ọkàn rẹ̀ kọ̀ oúnjẹ dídùn. Ẹran ara rẹ̀ rùn títí kò sì fi lè rí i mọ́. Egungun rẹ̀ tí a kò rí sì ta jáde. Àní ọkàn rẹ̀ súnmọ́ isà òkú, àti ẹ̀mí rẹ̀ súnmọ́ ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ ikú. Bí oníṣẹ́ kan bá wà lọ́dọ̀ rẹ̀, ẹni tí ń ṣe alágbàwí, ọ̀kan nínú 1000 láti fi ọ̀nà pípé hàn ni. Nígbà náà ni ó ṣe oore ọ̀fẹ́ fún un. Ó sì wí pé, gbà kúrò nínú ìlọsínú ihò, èmi ti rí ìràpadà. Ara rẹ̀ yóò sì jáyọ̀yọ̀ ju ti ọmọ kékeré, yóò sì tún padà sí ọjọ́ ìgbà èwe rẹ̀. Ó gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run, òun ó sì ṣe ojú rere sí i, ó sì mú ènìyàn rí ojú rere rẹ̀ pẹ̀lú ayọ̀. Òun ó san òdodo rẹ̀ padà fún ènìyàn. Ó bojú wo ènìyàn, bí ẹnìkan bá sì wí pé, èmi ṣẹ̀, mo sì ti yí èyí tí ó tọ́po, a kò sì sẹ̀san rẹ̀ fún mi. Ó ti gba ọkàn mi kúrò nínú ìlọsínú ihò, ẹ̀mí mi yóò sì rí ìmọ́lẹ̀. Wò ó, nǹkan wọ̀nyí lé Ọlọ́run máa ṣe fún ènìyàn nígbà 2 àti nígbà 3, láti mú ọkàn rẹ̀ padà kúrò nínú ihò, láti fi ìmọ́lẹ̀ alààyè mọ́ sí i. Jóòbù, kíyèsí gidigidi, kí o sì fetí sílẹ̀ sí mi. Pa ẹnu rẹ mọ́, èmi ó sì máa sọ. Bí ìwọ bá sì ní ohun wí, dá mi lóhùn, máa sọ, nítorí pé èmi ń fẹ́ dá ọ láre. Bí bẹ́ẹ̀ kọ́, gbọ́ tèmi, pa ẹnu rẹ mọ́, èmi ó sì kọ́ ọ lé ọgbọ́n.